Àánú la rí gbà. Ẹ ṣé Ọlọ́run fún àánú tí a tún rí gbà yìí láti darapọ̀ àti gbàdúrà. Ògo ni fún orúkọ rẹ̀. Bíbélì sọ wípé lọ́dọ̀ ẹni tí ń gbàdúrà ní gbogbo ènìyàn yóò kórajọ pọ̀ sí. A dúpẹ́ torí pé arẹ́ni gbàdúrà sí. Sátánì ò lè rẹ́ni gbàdúrà sí. Ṣùgbọ́n àwa ní bàbá tó gbójúlé, a ní olùgbàlà tó fẹ̀yìntì. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ẹ ṣé Ọlọ́run wa. A tún dúpẹ́ lónìí o. A tún ti pàdé fún àkọ́tún àdúrà mìíràn. Ògo ni fún Ọlọ́run. Gbọpẹ́ wa, gbàyìn wa. Jésù Olúwa wa. Kọrin tẹ̀lé mi pé a gbé ọ̀gá bàbá. Ọlọ́run ẹ má ṣe é. A gbé ọ̀gá bàbá. Ọlọ́run ẹ má ṣeun. Olúwa rántí mi. Òun ni àkòrí àdúrà wa tòní. Gbọ́, Ọlọ́run ti ṣèpinnu àti rántí èmi àti rẹ. Nítorí náà, pariwo orin tẹ̀lé mi pé a gbé ọ̀gá bàbá. Ọlọ́run ẹ má ṣe é. A gbé ọ̀gá bàbá. Ọlọ́run ẹ má ṣeun. A gbé ọ̀gá bàbá o. Ọlọ́run ẹ má ṣe é. A gbé ọ̀gá bàbá. Ọlọ́run ẹ má ṣeun. Ká tó máa lọ nínú àdúrà, kọrin tẹ̀lé mi. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó náyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sóhun tí kò lè ṣe. Pariwo, alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó náyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sóhun tí kò lè ṣe. Màmá àti bàbá tẹ̀ ń gbọ́ mi. Bí a ti ń lọ nínú àdúrà yìí, ẹ jẹ́ ká gbáradì ní àti gba àdúrà. Ilẹ̀kùn àánú máa ṣí. Ọ̀run máa ṣí ìwé ìrántí kàn ọ́. Lónìí ni kò ní dọ̀la sà. Lónìí ni kò ní dọ̀la mà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí ọ̀run bá ṣí ìwé ìrántí kàn ènìyàn, tàbí tí ọ̀run bá rántí rẹ, ayọ̀ dé. Ilẹ̀kùn àánú á ṣí. Ojú rere á wọlé. Àwọn ènìyàn á bá ọ yọ̀ ayọ̀ ohun rere nínú ayé rẹ. Bí ọ̀run bá rántí rẹ, ó máa dàbí pé ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe láyé ni o. Bí ọ̀run bá rántí ènìyàn, ìgbéga máa wálé tàwọn káàkiri. Ojú rere á máa wálé tàwọn káàkiri. Ayọ̀ á máa bá a fẹ́ dọ̀rẹ́. Àwọn ènìyàn máa kí i kú oríire sà. Bí ọ̀run bá rántí rẹ dádì, ìnira á kúrò láyé rẹ. Ìdààmú á kúrò ní ayé rẹ. O ò ní wà bákan náà mọ́. Gbogbo ẹnu àbùkù, ẹnu àtẹ́, gbogbo rẹ̀ lápòórá kò nínú ayé rẹ̀. Ìwọṣọ rẹ̀ á yí padà. Ìjẹun rẹ̀ á yí padà. Ìsọ̀rọ̀ sí rẹ̀ gan, ayé á fẹ́ gbọ́. Bí ọ̀run bá rántí rẹ̀ sà,
rẹ ló fi máa rẹ́rìn ayọ̀. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jẹ́ á wo ohun tí Olúwa sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìwé Genesis orí 8 ẹsẹ̀ 1. Ọlọ́run sì rántí Noah àti ohun alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà. Gbogbo ohun tó fẹ́ jẹ́ ìnira fún Noah, Ọlọ́run mú un kúrò. Torí pé òun ló fi sí ọkọ̀, ó sì rántí rẹ̀, kò gbàgbé rẹ̀ síbẹ̀. Ọlọ́run sì mú omi yẹn fà. Ó mú afẹ́fẹ́ kúrò lórí ilẹ̀. Ọlọ́run rántí Noah. Tí a bá tún wo ní ìwé Isaiah 49 verse 15 títí dé 16 rẹ̀. Ó ní obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀. Lóòótọ́ wọ́n lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ̀. Ọ̀rọ̀ Olúwa ní sà. Ọlọ́run kì í gbàgbé ènìyàn. Gbọ́, ó lè rò nínú ọkàn ara rẹ pé Ọlọ́run gbàgbé rẹ̀. Rárá o. Ọlọ́run kì í gbàgbé ọmọ tirẹ̀ láyéláyé bí ó ti wù kó rí. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní máa ń fà á kó dàbí pé Ọlọ́run gbàgbé ènìyàn. Bí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé rẹ, ó lè dàbí pé ó gbàdúrà kò gbà. Ó ké sí Ọlọ́run, Ọlọ́run ò gbọ́. Torí ẹ̀ṣẹ̀ ni o. Ìwé Isaiah 59 wé, etí Olúwa kò dí tí kì yóò fi gbọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò kúrú tí kì yóò fi gbà ọ́. Ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 1 tún sọ fún wa pé a kò lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ ká ní kórí ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Bàbá àti màmá, a kò lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ ká ní kí Ọlọ́run rántí wa o. Ká má rí. Òun ló wí nínú ẹsẹ̀ 2 chapter yẹn. Mọ́mí sà, dádì, ẹ gbọ́, ẹ fẹ́ kí Ọlọ́run rántí yín. Ẹ jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ wá Ọlọ́run rí nígbà tí ó wà nítòsí. Ẹ gba Ọlọ́run láàyè sínú ọkọ̀ ayé yín. Ìgbà yìí lẹ máa lè kọrin pé Ọlọ́run má gbàgbé mi o. Ọlọ́run má gbàgbé mi o. Mo gbẹ́kẹ̀lé Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi o. Láyé Ọlọ́run má gbàgbé mi o. Nínú àdúrà ìwà gbóhùn àdúrà sókè sà. Pé Ọlọ́run mi o, rántí mi ní orúkọ Jésù. Gba àdúrà yẹn dáadáa. Pariwo, Ọlọ́run mi o, rántí mi, rántí mi, rántí mi, rántí mi. Jésù Olúwa wa, àmín. Mo gbàdúrà fún ọ. Ibi tí a ti kọ̀ sílẹ̀, ibi tó ti dàbí pé a ò rántí rẹ mọ́, lónìí ọ̀run gbèjà ọjà. Àṣẹ jáde báyìí o, ní orúkọ Jésù. Láti òní lọ, gbogbo ibi rere, ènìyàn tó yẹ kó rántí rẹ sí rere,
tó kàn tí ò rántí, ọ̀run rán létí lónìí ní orúkọ Jésù. Mo wí gẹ́gẹ́ bí ikú àti ìríjú Ọlọ́run, ìwé ìrántí kó ṣí fún ọ, ìwé ìrántí oríire rẹ kó ṣí, ìwé ìrántí ayọ̀ kó ṣí fún ọ, ìwé ìrántí ìgbéga kó ṣí fún ọ, ìwé ìrántí ojú rere kó ṣí fún ọ. Láti òní lọ, ọ̀run rántí rẹ. Mo ní ọ̀run rántí rẹ. Màmá, ọ̀run rántí rẹ. Bàbá, ọ̀run rántí rẹ. Ní orúkọ Jésù, ẹ̀mí ìrántí Ọlọ́run tí àwọn ènìyàn yóò fi máa rántí rẹ fún rere kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Àṣẹ ọ̀run gùn. Jésù Olúwa wa. Àmín. Jésù ní Olúwa. God bless you. Thank you. Wow. Please subscribe to our YouTube channel at Oluwa 30 TV for music, prayers, messages, movies by Evangelist James Adeniyi, aka Kinikinse. God bless you.